Ba! Body serious. Ah. Hey. Ah, ori akwe. Ori akwe mo like boy eh. O sa n gba lo ojibo ladi wala e yo fun now ko yo fun eni Ofa, kilo le. Oh, le da mu olori gbogbo. O ma ko ni pada. Yo tu gba lowo ejibo la ori yo gba lowo e to ba tete pass so e yo fun ah ori a pe go go Pa isi. Yo fun. Oya wa sale. Awe se. Oya. Gbe bole. O mu mara die. Ah, ese go. O ba se ju mo la je mi. Ale tutu. Dora kwani kago. Yo gba lowo e. Ah. Tabele. O ti lo gbele. Gbebo. Oya. E ti play sha oni shocker die. Ke ko pa bura yi lenu. Oya. Oya, o le pa isi ese re gun. O le pa isi. Oya.